You've sent out CVs, you've waited, you've prayed, but the job market? Cold. Now what? Listen, bro, sis, if you're tired of waiting for opportunity, maybe it's time to build one. That's where RiskTech Connect comes in. Unlock industrial power with Best Technology Group. Are you ready to turn your business dreams into production power? Ẹ kú dédé wòye ẹ̀yin ènìyàn wa, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wá kò ní di. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe máa RiskTech Connect pé ohun tó bá ń lọ ní òde òní là máa mú wá fọ́mọ aráyé láti fi ṣe wọ́n lóore. Lónìí, kí wá ni mo mú wá fún yín? Ohun kan tó ṣe gbáǹkọ́gbì, òun ni mo mú wá fún yín tí ó sì ṣe gbogbo wa ní àǹfààní. Ṣùgbọ́n kí n tó máa já yín sí, ẹ bá mi ṣe báyìí. Ẹ lọ sí Facebook, Instagram, TikTok àti YouTube. Kẹ́ ẹ máa follow, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ share rẹ̀, nítorí pé tẹ́ ò bá ṣe lè, ẹ máa miss àwọn update wa lọ́kan òjọ̀kan. Báyìí, ẹ jẹ́ kí n máa fi tó yín létí pé Best Technology tó kalẹ̀ sí ìlú Ìlọrin, ó ti mú àǹfààní tó ṣe gbáǹkọ́gbè wá fún ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wo àwòrán tó wà ní ojú fọ́nrán yìí, màá máa ṣàlàyé fún yín ní ẹsẹẹsẹ kí ni àwọn àǹfààní tí a lè jẹ láti iléeṣẹ́ Best Technology. Gẹ́gẹ́ bí a ti ṣe ṣàlàyé síwájú pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ Best Technology fún, òun náà ni Industrial Machine Project. Gẹ́gẹ́ bí engineering design, construction, assemble, installation àti renovation. Nítorí pé ní Best Technology Group yìí, ohun tí a gbájúmọ́ tá a máa ń ṣe náà ni mechanical, electrical àti electronics. Nítorí pé industrial machine, empowerment machine àti agricultural machine, gbogbo àwọn nǹkan yìí ló sodo sínú rẹ̀. Àwọn àǹfààní wo wá ni àwọn ènìyàn lè jẹ láti iléeṣẹ́ Best Technology? Alákọ̀ọ́kọ́ ni pé a máa ń bá àwọn èèyàn ṣe machine tí wọ́n ń pè ní feed mill machine production. Bẹ́ẹ̀ tún ni a tún máa ń build poultry, soap, candle, chalk, paint, bread, yogurt, juice, popcorn. Ṣé wá rí abala ti popcorn yìí? Òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sáré sí jù ní àkókò yìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wò ní ojú fọ́nrán yìí. Oríṣi mẹ́ta ni a ní. Alákọ̀ọ́kọ́, a ní stove popcorn machine, a ní electric popcorn machine, a sì ní eléyìí tó jẹ́ ní pé gas popcorn machine. Tí ẹ bá dé ilé-iṣẹ́ wa, a sọ èyí tó jẹ́ ní pé tí ẹ bá ṣe ní ẹsẹ̀kẹsẹ̀, òun náà sì ni èrè rẹ̀ yóò ti máa wọlé wá fún yín. Bákan náà, nínú ara àwọn machine tí a tún máa ń ṣe tẹ́lẹ̀ jàǹfààní rẹ̀ ní iléeṣẹ́ Best Technology, òun náà ni toothpaste, fighter, cornflakes, gàrí, pounded yam, chin-chin, snacks, biscuit, pure water, gum, grease, nylon, body lotion, peanut. Gbogbo àwọn ẹ̀rọ wọ̀nyí òun ni a máa ń ṣe ní iléeṣẹ́ Best Technology. Ìdí nìyí tí a fi ń pè yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àtàlàgbà pé ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa tó kalẹ̀ sí ìlú Ìlọrin. RiskTech Connect òun ló ń já yín sí. Unlock industrial power with Best Technology Group. We don't just build machines, build possibilities. Contact Best Technology Group today, empowering businesses, one machine at a time. Brought to you by RiskTech Connect.